Iya be, oke bu gue yang apa awal ku adu cie aku bu gue esy. Jazakumullahu khairan kasira. Ayo yawa esy, ena lari bu gue, ayo baba wa esy, ena lari bu gue. Ayo makai keke, eda gue lari mereka. Amin. Bu gue ini eda apa lari lekuk dan kosuki. Amin. Esam va oma yi. Amin. Barika leda fa esin na ni de kali le ke uta ko si masalazi na mbe ko le ti da fa le tu amen la gbara olon bi o ti rinu amen olon oba mi ni je al wahab ke mo pe ko oba goda mi al wahab en tin kasma o laulu si na ope da ko kini tumo wahabi ta ni mo sala tu funu on tan ko yan bi jo sinu kini lo ati eyan okunrin ati obinrin laarin obinrin eyan meji wo ni o nawo pe itumo alwahab ni lodo okunrin na itumo alwahab o mo be se wa si fun wa ni alwahab so bismillah eji alwahab bi bistawa oba ti fun ni oba ti tore oba ti bun ni o ni alwahab ani akum allah alwahab o ko ron yi la fi wa sadua ni si fi so fun wa ni won ba ohun ni wi pe se ri eni to ron won o ba tore fun ko ni gbore o kora ko gbe gba bara gbogbo ko se o se afa o bora won agbe o gbe wallahi tori gbolohun tore fun oni o le mama fun o sugbe ni olohun o ba tore fun lati sati wa ore owo ni o ore omo ni o ore dukiya ka bukata ni o e ni olohun mi o ba tore fun o pa kankan ohun to wa boko lagbara ju ti won ma fi tore fun ni o wa ninu ti oluwa mi lo wa habu oruko re fun ninu alquran seri ore lọlọ ko le si eda ninu ore to gaju oni ko lọ wo se yan lo ninu ore o to be be yan ba ni orire ti o ba ninu ore inu ore un na ni o pada so di olori wu instead di olori re allah ogbolo pe yan lo ni yan orire sugbon o ninu ore aye ninu ore ni o je lo mi orile oko gbe to be be yan ba ninu ore oro ore ni o jade lenu e oro buruku lo le lo mi nle oko oro buruku ni o je lo mi olomirin lo de bi ti bu ni fi ranse sile won oro buruku yo da iwo le oko lori re ni osugbo inu buruku ni bi oro buruku inu buruku ni bi iwa buruku iwa buruku si le ta ko ori re ti o so di ori buruku pato ebo ti won koko toro lodo olohun pe bu wa ohun ninu re ohun lokan re ni won fi ni robbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab wa hab lana min ladunka rahmatan oba to daye oba to da ohun ti sun ati ohun ti esun orike se owo tolorun da lo je gbese orun ewe oko a ma sun ohun a ma gbele lo to pe ewe ti sun ti o diro lete we oro ti o re otun mo ti o dide pada te ko ji Allah eto ti pari sugbon sibe sibe se epe a ma sun se apata a ma sun aso orun wa se ma sun oba ko da ogbo gan ati ohun ti sun ati ohun ti o sun ati ohun ti mi ati ohun ti o mi ti san fi han pe olohun lo olohun olohun oba yi ni won wa be fun wa
mọ́tò dọkàn wa rú mọ́ o mọ́tò fún ẹ ọkàn wa mọ́tò fún ní fàṣẹ mọ́ bá dẹ́sàdẹ́tàná mọ́tò sì wá lọ́kàn mọ́ bá dẹ́sàdẹ́tàná lẹ́yìn ìgbà tó ti fọ̀nà mọ́kàn wa wà á búlọ̀dá níbi ọkàn lẹ lómi ti ní sọ wàhá bí ọlọ́run lọ bẹ pé ìwọ ọlọ́run àlùwàhá mú ọkàn mi dúró bá dẹ́sàdẹ́tàná ẹlòmí ti ríbi ìjókòó ẹ ọkàn rẹ ó tún wá dá òtí ẹ ìgbésẹ̀ tó ẹkẹ́ lòmí ò gbé ọlọ́run ti fi hàn ọkàn rẹ ó máa pè é sóhun sì lè ṣe kíní àbí kó wọ́n mọ̀ ṣe ni ọjọ́ ti lọ kẹ́lòmí ò tó make decision torí ọkàn rẹ ò stable ọkàn papọ̀ ọkàn rẹ ò dúró ṣinṣin nínú ohun tó dá gbọdọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ fún ni pé ọkàn mi bá mójútó lórí ìmọ̀nà ni ojú wà fun ni hidaya fun ni guidance mo je ki okan mi o je odin pa o si ye ko won se kini o de ye ko won ti gba kini yen okan kan lo si ni ko won mo gba o iru kile leyi tabi awon kan mi telo mi o gba ti o wa da buru ti o ma pe ha okan won o ba ti e wa ta hun lolobo ko won mo gba asowo ologun owo ni ha ase yan bayi ni won ase won kan fo ohun jo na asa imoye kan na fi gba pa ọkàn wọn ọba tiẹ̀ sì mọ́ gbà ó ó tó ohun téèyàn kọ́ bẹ lọ́hùn fún alukuran lọ́wọ́ ṣàdúrà ìpé rọ́bàná olúwa wa látò ní kíkún rọ́bàná mọ́tò dọ̀kan wa rú mọ́ bọ́dọ̀ ìsàdé ìtàná lẹ́yìn ìgbà tó ti fi mọ̀nà ó ti fọ́ ọkàn wa mọ̀nà ẹ̀sìn ó ti fọ́ ọkàn wa mọ̀nà nẹ́bì ó ti fọ́ ọkàn wa mọ̀nà alukuran ó ti fọ́ ọkàn wa mọ̀ ọ̀nà dáadáa mọ́tò sì wá lọ́nà mọ́ à wàhábùlànà wàhábà tí wọ́n jáde ní ẹgbẹ́ wàhábùlànà sátọrẹ fún wa rẹ̀dọ̀dọ̀ àmọ́tà lẹ́gbọ̀dọ̀ rẹ̀ wá o ramadan ike ramadan àánú ramadan oore ramadan ìbùkún ramadan ayọ̀ fìtawálọ́rẹ̀ wàhábùlànà wàhábùlànà nílẹ̀lú ọgbà ramadan oore nígbà ramadan wà wá. Ìdáka àtàlù wàhá wọlọ́ba tí tọrẹ fún nìyí. Ọ̀dà inú ẹ̀kọ́ tá a tún kọ́ pẹ̀lú orúkọ ọlọ́run ọba mi òun láfi ṣàdúà síbi àgbọn wa yìí. Sẹ́mọ̀ kébè yẹn bá fẹ́ gba ore là ń fífi ń kọ́ wa nípasẹ̀ ìtọ̀sẹ̀ àdúà òṣìlóbòdò àhà ìlànà àdúà bẹ́ẹ̀ bá safẹ́ ṣàdúrà tẹ́ fẹ́ kọ́ gbà lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ kọ́kọ́ tọrọ àforíjì lọ́dọ̀ ọlọ́run tẹ́ bá fẹ́ gbàdúrà sọ́lọ̀ oníṣẹ́ dákun mo rọ̀ wá lóòótọ́ o ti mọ ohun tó o fẹ́ wá kọ́kọ́ ṣe astaghfirullah ṣe dáadáa kọ́pọ̀ kọ́kọ́ tọrọ àforíjì kó tó tọrọ oore ẹni tá à ń bá já o lè gba nǹkan lọ́wọ́ wa làwọn àdó fi pé ohun tí bá bá fi fún lágbájá ọmọ tí máyà dànù ọtẹbi lọrùn kí n fi kóòkì fọwọ́jú kí n gbé fún ọkọ mú lọ torí wípé àwa àti ẹ à ń jà ní ọlọ́run máa bẹ́lẹ́sẹ̀ ẹ jà ní gbólóhùn astaghfirullah ọlọ́run dáríjì mi ní máa parí ìjà ẹlẹ́sẹ̀ àtọlọ́hun so tó bá fẹ́ kí àdúrà tó fẹ́ ṣe ọ gbà nísìn mọ pé ẹ mi ò kí ni mo ṣe mi ò mu ọtí mi ò ṣe ṣìná mi ò jalè àìmọye ẹsẹ tí ọ̀hún sí wa so kó èèyàn wá kọ́kọ́ ṣe astaghfirullah astaghfirullah ọlọ́run dáríjì mi ọlọ́run dáríjì mi ọlọ́run dáríjì mi ìmọ̀ ọ̀rọ̀ àdúrà lọ́wọ́ tí ó gbà ní inú ohun tó jẹ́ àmọ̀ ṣe mọ̀ wípé inú àwọn ànábì tí ọlọ́run ṣe oore fún tó ju tẹgbẹ́ rẹ̀ lọ tó èèyàn pọ̀ gan tó sì fojú hàn anabi suleiman jẹ kan ṣẹlẹ wà láwà pé ọjà fún anabi suleiman solomon lówó solomon ní ọlá ó níyì ọlẹyẹ ó ní alùbáríkà ó ní agbára ó ní agbára débi pé ikọ̀ǹtú ẹran ikọ̀ǹtú ẹyẹ ikọ̀ǹtú abẹ́bẹ́ ikọ̀ǹtú alìjánu ikọ̀ǹtú èèyàn ohun tó mi èèyàn bá sọ ọ gbọ ohun tálìjánu sọ ohun tí kankan yín sọ ohun téèrà sọ ohun tí ìdún tọ́ba sọ suleiman gbọ́ yóò bá wọn sọ̀rọ̀ àwọn náà ń bá sọ̀rọ̀
kilode ti ola yen po be anabi suleiman na toro ni lo bi je pe ko si un tolohun le se beta to ba toro re odo olohun lore ti wa bi edika la khairu innaka ala kulli shay'in qadir be olohun pa pe kini kan po ju ke pe olohun pa pe ah ba o le se be sele eleyi po lodo olohun ko suleiman alayhi salatu wa ko to wa sadu awon to fe o wa ni rabbi ighfirli oni wo olohun oba mi dariji mi wa abuli to ba dariji mi tan wa abuli wa yo da fun mi emi solomonu yi latodo ore o mulikan olakan la yambo ile ahadi bin ba'di innaka antal wahhab rabbi ighfirli oni wo olohun dariji mi o ngba koko winu Rabbi ighfirli oni wo olohun oba mi dariji mi wa abuli wa yo da fun mi lotodo re Rabbi ighfirli dariji mi olohun Rabbi wa habli ta mi lo re mulikan mulikan ipo ola kan ipo oba ipo eye ipo ase kan la yo mo ni la ba ni la de me ba ni elomi ti won tun po fun niru re oni le simo innaka antal wahhab innaka antal wahhab won ko mo olohun lo ma bi tore fun ni anabi suleiman na ma wi pe ipa odigi afokun okun ye ni ma se olohun o ma wi pe ko won do loro agbara re o si ni bi kan lo wa ni iwo olohun lo ma bi tore fun ni fi un to n bere yi tore fun sugbon ko to bere kini un o wa ni rabbi ighfirli dariji mi na o ighfirli wa qulli man dalla ibadili ani min ba'di o wa ba mi dariji mi fori ese mi ji mi ibo toro aforiji tan wa qulli mulikan o wa ni mo wa fe ko fi tore fun mi nisin ipo ola kan la ya badil min badi le ipo je pe eni ti won pe o tun fun niru re oni be si mo leyin won o inna ka tale wa wa ni o le be pe inna ka antal wahhab iwo lo ma bu fun yan bo ba se wo ni lese ke je ki lo sele olohun da lo o si fun ni ola e abe ko ni masha allah olohun da lo o si fun ni ola e o gbadua ki lo je ka dua yan o gba kia kia akoko o fi wahabu olohun ki wi pe o mo fun yan ni koda njo mi un te da o deserve so be ba lo al wahabu fi pe olohun o re te yin gan ma mo pe ah anu la rigba o to ba je pe ti iwe mi o kawe to be o to ba je pe ti ise melo la nse béèyàn bá ń fi aluwahabu sàdúà dáadáa yóò mọ rìbùkún tó ju ohun tó wọ̀ tí lọ so ọlọ́run gbàdúà yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ fún anabi suleiman torí pé ẹni ó fi orúkọ rẹ̀ tí jẹ́ wahab kì í ẹlẹ́ẹ̀kejì ọtọrọ àforíjì síwájú kó tó mú páàsì ohun tó fẹ́ kó tó múlẹ̀ tí wọn náà bá lè mú ní lazim wípé ká kọ́kọ́ máa tọrọ àforíjì lórí ẹ̀sẹ̀ wa lórí àṣìṣe wa ká tó gbàdúà ìmọ̀ jẹ́ kí ọ̀nà ẹ̀dá ó tètè lánà eléyìí ni anabi suleiman alayhisalaam wasalaam tó ṣe tó ìjà pé bó ti ṣe ọlọ́run dá lóhùn ní ẹsẹ̀kẹsẹ̀ nínú ohun tí ó tún jẹ́ àmọ̀ wípé wàhábù ọlọ́run ó ní agbára kì í ṣe díẹ̀ ìkan nínú àwọn ànábì ọlọ́run ó ní ìdìbẹ̀ ọlọ́run ni ànábì wa zakariya ó ní ìdìbẹ̀ ọlọ́run ni ó nígbà tí ó bẹ ọlọ́run nípasẹ̀ pé ń wá ọmọ ó wá mọ̀ wípé ọmọ pọ̀ lẹ̀ ṣùgbọ́n ẹnu ẹni lèyẹ máa fi béèrè ohun tó fẹ́ lọ́dọ̀ ọlọ́run
òun náà wá wò wípé orúkọ olówó fi bí ọlọ́run ó wá ní fàábùlí míládùnká wàlíyà yẹrìsù ní wọ́n yẹrìsù mí ní áhàlì yàkúbà yẹrìsù ní Ọmọ ni kìí ṣe ọ̀rọ̀ ọmọbìnrin bá lò ọlọ́run máa ń bùn èèyàn lọ́mọ ni kìí ṣe pé ọmọkùnrin bá sùn kódà ọmọ àti ọlọ́run àìmọye tó lọ wọ́n ṣe tẹ́sì wọ́n nìkan kò ṣèyàwó kò sọ ọmọ kò sọkọ wọn kò dẹ̀ dín òun bí ìtẹ̀lómi bá dé òun yóò máa wálẹ̀ àṣẹni wọ́n bùn ún nini Zakari yawo ti wa ba wipe won ma Olorun yi bu won yan ni o wa ni Wa buli la du ka waliya Bumi la todo re Toro wa bu mi la todo re yen o kini se wo ni mo fe ko ko ma se Yerisumi ko le jogun ohun kó sì lè jogún ọmọ ọmọ yakuba wájú àlè ọmọ tó bá wá bó ohun yẹn ṣe lọmọ yọnu ìyẹn lọ́wọ́ fanu súrọ́sọ̀lẹ̀ àmìyá ìlọ́lọ́run fi wá ní fasitajamu náà làwú wáwà ahábú náà làwú yàhàyà wọ́n kùn ún ni ọlọ́run ní kùn ún ni lọ́mọ kìí sọgbọ́n èèyàn lè ṣe ivf tí ò ní wọ̀ sẹ́fẹ́ zakari yahoo tọrọ ọmọ ọlọ́run wá jẹ́ àmọ̀nù sọ́tẹ̀lá àbíyá wa dá lóhùn òun ni fásitì àjámúná làwú àwa dá lóhùn orúkọ wa tó fi pè wá náà láfi dá lóhùn wọ́n wà ábúná làwú àwa bùn ún yàhàyà abùn lọ́mọ tí jẹ́ yàhàyà torí pé wọ́n bùn ún nìní tó fi débi ọ̀rọ̀ ọmọ bíbí ẹ̀bùn lọ́lọ́run bùn ún ni lọ́mọ kìí ṣe agbára yẹn ló jẹ́ kọ́lọ́hún ó tún lo wàhábù rẹ̀ pé ìyàhábù lè máa ń yàṣá ìnáṣá wọ́n yàhábù lè máa ń yàṣá ìdókòwà yẹn ni ó jà mọ̀ pé ẹ̀bùn lọ́mọ kìí ṣe páwà yàhábù lè máa ń yàṣá ìnáṣá wàhábù náà ni pé àbùn èmi olówó oníjọ mi ẹni tó bá wù mí màá bùn ún lọkùnrin pé kó bì wàhábù lima yàṣáú ẹni ọba dẹ wù mí jọ mi màá ní kó mọ bí obìnrin wọn ẹbùn lọmọ látọdọ olówó wa lábẹ orúkọ rẹ tí jẹ kíni ọtún jẹ àmà anabi ibrahim nígbà tó fẹ́ dúpẹ́ oore tọ́lọ́hún ṣe fún ibrahim wa rí pé kìí ṣe pé agbára àwọn ọlọ́run fi sóre ẹ̀ fún ọlọ́run kún ohun ni lànà ibrahim fi sọ fún wa wípé alhamdulillah ilẹ̀dì wàhábàlì alẹ́lì kìbárì ismaila wa ishaqa anabi ibrahim ni wọ́n ọlọ́run ọmọ ṣeun alhamdulillah ìwọ ọlọ́run mi ọmọ ṣeun alẹ́dì ọba tó ṣe pé wàhábàlì ó bùn ún mi mínàlì kìbárì nígbà tí mo dàgbà ló tó bùn ún mi o ismaila wa ishaqa ó bùn ún ní ismaila àti ishaqa nígbà wo lásìkò tálẹ̀ ibrahim ti ń ba débi àgbà lójú ó kí ibrahim ó lo wàhábà pé ó bùn ún mi ni o kò sí ohun tí olúwa ò lè fi tọrẹ fún ni tó bá bẹ̀rẹ̀ sí ní fi orúkọ rẹ̀ al-wahab téèyàn bá ń sa al-wahab dáadáa èèyàn mọ ní ìbùkún torí pé nínú orúkọ ọlọ́run al-husna nínú àwọn asmaul-husna
nínú àwọn orúkọ ọlọ́run tí ọrẹ wà dáadáa ni wà wà abúnálàwò ìsàhápá wà yàkóbá náà filata ẹ̀bùn ni rọ́bì hábùlì mínà sọ́ọ̀lẹ́hì àṣẹ́kẹ̀yàn jẹ́ ni ire ọlọ́run ní máa ń pò yàn pé aṣèwọlẹ́ ni ire àṣẹ́kẹ̀yàn jẹ́ síná rẹ̀ ń bò wọn ò gún ní oríire nù gẹ́gẹ́ bí alukurani wọn bẹ̀rẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ ọlọ́run náà alukurani rọ́bì hábùlì mínà sọ́ọ̀lẹ́hì nínú olóríire ni ó fún wa nínú olóríire ni ó ṣe àwa náà ẹ wo bí oore ṣe pọ̀ láàrin anabi suleiman àti dáúdà tó kí ni ọlọ́run ṣe fún anabi dáúdà wọ́n wá habuna lí dáúdà suleiman gbogbo wa náà mọ̀ pé oríire anabi dáúdà pọ̀ gan ṣùgbọ́n oríire ti suleiman tó pọ̀ jù dáúdà ló sì bí suleiman olúwa mi wá ní wọ́n wá habuna lí dáúdà suleiman àwa la fi suleiman tọrẹ fún dáúdà so orúkọ ọlọ́run ọba mi al-wahhab tí èèyàn bá fi ń ké sí i máa jẹ́ kádùá ẹ̀ ni ọ yá láti gbà kò séyìí kéyìí nínú orúkọ ọlọ́run tá a lè fi pè é lójú ọlọ́run abẹ́fẹ́ láìlá asmaul husna fàdúrú bíà ó lèmi ọlọ́run ni mo ní àwọn orúkọ tó dáa jù fàdúrú bíà ẹ máa fi ń pè mí ẹ wo al-wahhab ti fúriẹ́ lórí àwọn tó sótì tó ọfọ̀ tí ó ní ọ́lá láti pé al-wahhab innaka anta al-wahhab innaka anta al-wahhab innaka anta al-wahhab tí nǹkan kan ò sì ní sẹlẹ̀ ẹ get me. Ọlọ́run mi tọrẹ fẹ́ dání sẹ́rí àlàáfíà owó ọ̀ràn ọlọ́run ní fi tọrẹ fún ẹbẹ́ rẹ̀ ọmọ àtẹ̀yí tí ó jẹ́ alábàríkà abẹ ọlọ́run fi tọrẹ fún ni ẹbẹ́ rẹ̀ kéèyàn ráyé gbé kọ́ dáa fún yàn kọ́rọ́ lálò bí anabi suleiman àti béèrè rẹ̀ ọlọ́run fún yàn ni àìmọye ni ó kàwé ju ọlọ́ tí ò ní láàrín tu ọmọ ẹlẹ́tùmọ̀ àwọn wípé iṣẹ́ kọ́ lowó alábàríkà lójú alùbáríkà yẹn ọ̀dọ̀ ọlọ́run ní tí wàá wá ọlọ́run ọba mi ní alùwàhà ohun táwa fi ṣàdúà lónìí nù gbogbo ẹni tó ní mìíràn aburú tí ń fi ń wo àkọsílẹ̀ wa láti dàrú ọlọ́run ọ̀fọ̀ wọn lójú inú yóò fọ ọ́ fún ọlọ́run lọ dáàbò bo àgbọn ẹ wo búlẹ́ẹ̀dì kúrúkù tọ́lọ́run kọ́ wọ̀ fún kẹ́ ẹ tó kan àgbọn kẹ́ ẹ tó kan omi inú ẹ̀ mo gbà ládùúà lónìí ààbò ọlọ́run yóò bò mí yóò bò yìí àtọ̀rọ̀ lónìí ọlọ́run tó wọṣọ ààbò fún àgbọn ààbò ìṣọ́ ìbùkún oore rẹ̀ protection rẹ̀ guidance ẹ̀ bọ́ bá ṣe àmínà dáadáa lókè ọlọ́run dáàbò bò wá tìrantìra ìwọ ọlọ́run ló fi omi tọrẹ fún àgbọn torí wípé ọlọ́run fomi tọrẹ fún àgbọn ni ò jẹ́ ká mọ ọ̀nà tí omi bá wọnú torí pé ọlọ́run ló ní ìdí fi tọrẹ fún ló fi jẹ́ pé ohun tọ́lọ́run bá fi tọrẹ fẹ́ dà àṣírí nǹkan yẹn ò le tú torí pé ọlọ́run ló fi tọrẹ ọlọ́run ló ní ìdí fomi tọrẹ fágbọn ọba dáàbòbò ni wọ́n fi pọ́nà tó mi gbá wọnú àgbọn òye ẹnìkan ọ̀nà tí oore rẹ ó mọ gbàgbà kò ní yí ọ̀tá rẹ ọ̀nà ìyanu àmìyọ tẹ̀mí lọ́rùn dáadáa ọ̀nà ìyanu ní kémi àti yóò gbà máa rí ìbùkún látò ní lọ ọ̀nà ara ọ̀nà ògbó ní kí èmi àtẹ̀bí mi àti tiẹ̀ náà máa rí ìbùkún látò ní lọ ọ̀nà àṣẹ ọ̀nà iye ọ̀nà gbígbàgbọ́ ọ̀nà ìbùkún ní kábà máa rí ọ̀rẹ́ látò ní lọ ní mẹ́ta mẹ́ta lọ́pàpọ̀ ọ̀nà tó mi pa wọnú àgbọn ọ̀yẹ́ nìkan ọba tó fi ọ̀nà àṣírí gbómi wọnú àgbọn kò ní já sírí èmi àti iye ojúlá ìwò ní túmọ̀ orúkọ ọlọ́run tá a wàá kà nísìnyí
aka nigba 99 lati fi correlate asmaullah al-husna oruko olohun merin ohun la ja papo a ja papo ni se yo wa dodindi a bi odidi a wa se nigba 99 a se nigba 99 bi o ko ba nje tolo igba mete ta aye da aro osan ale eni o ti la aro tin lo san eni o lo san tin lo ale gbogbo e pata ati tawon ma wa ki gbogbo o ja sire fun wa oruko olohun mere ni ta wa sa allah hayyu qayyum wa hab ke mo gbe allah hayyu qayyum wa hab e wi ke mbo allah hayyu qayyum wa hab e to wi dada allah hayyu qayyum wa hab e wi dada allah hayyu qayyum wa hab e de mo lo de eyan allah hayyu qayyum wa hab e de mo wi bugata re o biya allah hayyu qayyum wa hab e de mo lo si orire allah hayyu qayyum sa nigba 99 ona ta wa gba fi sa ona ta empower re ni asin be lodo awon ti won mo ko olohun ona ti a empower awon ko ta pe yi nisin a pe fardan a pe ni aso individual ama wa ni lati empower aro lagbara pelu lafusu pe allah la ilaha illa huwa al hayyul qayyum innaka antal wahhab allah ati ronu ti won ba ni won ro ona won ro oku ti o dide ti o ma ba nkan mi ki ona ta gbaro nu mo ma awon asiri oruko olohun yi to da mi loju kodawo fe to na me san ta ma gba sa te ba pa oko mere ni papo bi oju ba npon eda yo dero fun na ni oju oni papo tori oba ti ko gbogbo ojo fun yan leda lore ni bukuna lati gbo a wa ni pe fadred ni aso a wa pe ni lana karo lagbara ohun la pe nigba 99 njo ta fa ni mi ba de ma ko yin ni ba ti koko pe leleye yo ṣùgbọ́n bá a ti ṣe é nísìn ẹni pé a farabalẹ̀ a create time lẹ́yìn ṣíṣe rẹ̀ a ṣe sàárà ẹni pé a ti ń kangi mọ́sálásí rúùfù ló kú gbogbo àwọn kan tá à ń retí ṣíìtì rúùfù ló kú a ti kangi òjò dẹ̀ ń pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kọ́lọ́ mọ́ jẹ́ kó rújò tún bá igi rúùfù mọ́sálásí àṣẹ kàn jẹ́ ẹ mọ́sálásí náà tóbi kọ̀ṣẹ́ tí ó débi tí ó ní mọ̀ pé mọ́sálásí ńlá ni ó sì dá a bá a ti kọ tó tóbi yẹn bá a bá tún padà pọ̀ jù báyìí lọ kọ́ mọ́ bọ́ sí nira ona ta gba sa uruko yen nisin wa ni pe allah la ilaha illa huwa al hayyul qayyum innaka antal wahhab asiri olohun po si olanu allah idunu de lori nkan tin po leku ti to de lori nkan ti o to fun amen ayo de lori nkan tin ba oninu je amen ore to gbekele to gbekele o wa wole labe uruko yi àdúrà yìí ṣe ohun téèyàn máa ń ṣe lọ́lọ́bẹ̀ẹ́ yóò tí máa ń dawọ́ ẹ̀rù yọ̀tọ̀tọ̀ ọlọ́run jù bẹ́ẹ̀ lọ tó bá jẹ́ pé mẹ́wàá ló lè ṣe jẹ́ ó pé tó bá jẹ́ pé ogún ló lè ṣe jẹ́ ó pé ọlọ́run wa wò pípé ogún yẹn yóò ṣe ohun tó fẹ́ ju kó wá pẹ́ nu 99 níbi ẹ̀yọ̀tọ̀tọ̀ wọ́n wá padà wọ́n ni pé gbogbo ohun tó dá ń bẹ̀ ò tó mẹ́ta jukọ wa ṣe 99 ní kẹsẹ̀bẹsẹ̀ ẹ mọ̀ ṣe ń bọ̀ wọ̀wọ̀ kí oníkálukú ọ̀dà ní àbíadé àgbọn la fi ń ṣàdúrà yìí a kàn mú un lọ́wọ́ kó lè jẹ́ ìtọ̀sẹ̀ fún wa sí wípé ọlọ́run fàgbọn ṣe àmì
ara gugu nkan le ti rolohun wa fi anfusikum afala tubsirun akan fi be olohun ninu seda re ka wa o tun le lo omi agbon gan wa medicina lai sadua si agbon jije gan o wa medicina lai se ke o ko olohun kankan si awa ko an gbadua si ko tun le je ban dele eni ti o ma gbe yen lowo na ko ni problem bo so mi ni wo na ba ni bo yen te tun wa wo abi te wo wa bayi lori Facebook YouTube wherever Instagram bo na ma Daniel bo jo mi lo ba ni bi nkan kan lo ba ni Daniel si ka wa sa oruko Olorun yi nigba 99 oruko Oluwa mi ti se Allahu Hayyun Qayyum wa ha mere ni o so wa a wa ru lagbara pe Allahu la ilaha illa huwa al hayyul qayyum innaka antal wahhab yani o bi ta bi pada lo se la ilaha illa allah muhammad rasulullah sallallahu alaihi wasallam bejila leyin adua tori wi pe ati papo pe la ilaha illa huwa kal ko da ni dada e toron te ba fe on te fa ko lu ami o se eyi to ti se te fe ko baje yi to ti bo de fe ko da pada yi ti nbe lowo yin lo re te fe ko jabo aya yin awon mo yin awon ko yin ise yin alaafia ara wa ibukun wa lilo bibo wa aseyori wa ibere wa adua wa irongba wa agbekele wa bismillah ar-rahman ar-rahim oya o ko lona ti bere bismillah allah la ilaha illa huwa al hayyul qayyum innaka antal wahhab allah la ilaha illa huwa al hayyul qayyum innaka antal wahhab allah la ilaha illa huwa al hayyul qayyum innaka antal wahhab allah la ilaha illa huwa al hayyul qayyum innaka antal wahhab allah la ilaha illa huwa al hayyul qayyum innaka antal wahhab الله لا إله إلا هو لا يغيره إنك أنت الوهاب الله لا إله إلا هو لا يغيره إنك أنت الوهاب الله لا إله إلا هو لا يغيره إنك أنت الوهاب الله لا إله إلا هو لا يغيره إنك أنت الوهاب الله لا إله إلا هو لا يغيره إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب الله لا إله إلا هو الحي القيوم إنك أنت الوهاب Allahu la ilaha illa huwa al-hayyul qayyum
mẹ́sàn eléyìí ó tún pé ní pípé ní kíkà kásì tún ká with more concentration mo wá fẹ́ káka mẹ́sàn ò lápapọ̀ with total concentration tá a bá ti wá kà ìwọ́ títí ẹ̀ gbé parí tiẹ̀ ẹnu wọ òrí bákanáà ṣùgbọ́n mẹ́sàn eléyìí ká kọ́kọ́ kà papọ̀ lẹ́yìn rẹ̀ kọ́ wá dàníà orúkọ ọlọ́run mẹ́rẹ̀ẹ̀rin yóò ṣiṣẹ́ ìyanu ayọ̀ nínú ayé ẹ̀ bẹ́ẹ̀ ni tèmi náà tẹ bí mi àti gbogbo wa. Innaka antal wahhab.
wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Amin. Wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Amin. Wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Amin. Ya wahhab hab lana. Amin. Ya wahhab hab lana. Amin. Ya wahhab hab lana kull khairat ad-dunya wal akhirah. Amin. Innaka antal wahhab. Amin. Nigba meji la meji la Olorun wo la salatu jadu ayo gba. Amin. Amin. Olorun la salatu je ngbe ni kokan wa wa si. Amin. Awon ti won tun ma tu wa si wo ti won ma tun gbo te ina o ma da ni ero gba yan ni yin agbekele yin Olorun do ni won se. Amin. Olorun ko le ruko Olorun ba mi al waha. Olorun ko re Allah. Olorun ko re al hayy. Olorun ko re al qayyum. Olorun ko le la papo la ilaha illallah Muhammadur Rasulullah. Sallallahu alaihi wasallam. Awi ni gba meji la meji la. La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. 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 La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam.
gbadura mi ju bi mo ti se nfe o gbadura mi ju bi mo ti se nfe bo ba gba ni waju ko tun gba leyin gbadura mi ju bi mo ti se amen gbadura mi ju bi mo ti se nfe gbadura mi ju bi mo ti se nfe bo ba gba ni waju ko tun gba leyin gbadura mi ju bi mo ti se nfe gbadura mi ju bi mo ti se nfe gbadura mi ju account is of visit account was last no GT bank is 021 81 65 426 426 account you know account you have transfer ore simozalasi ati so bi o dele kan yo se pari lagbara olohun lo se ina lagbara olohun ki gbogbo ore ti wa awon owo ta ti ri ko jo ko olohun jo peye ta nilo kia lo se ina lagbara olohun a gbere sini kan rufo ati kangi ojo sin tun tin pa ki gi omo ma ka igi bayi ti ro olohun olohun ja se fun se amen owo ta wo osise gan gba nisin a enikan kan osise olohun bi o te ba ri eni osise kan ni bi dede owo tin kaluku ba n gba nbi kibi tabi ki ti wo tun le ni o
eh awon la nko mosala lodo se ko se n to si se ofe n bi o bo da ko se ri ta subsidize owo e o wi pe ilaji ni ngba o enikan ogba laji o ara le ogba laji ara to ogba laji o asan die die o beni kan ba ni wallahi olohun ri an kan an an lagun enikan lagun ofe n bi o ni o ba ni oribe ko bo gbe ni e ba ri bi o wa si ogbo owo e to pe kola injo mi si ara ile won atun leyan jeju ke gbe mara ta lo gbogbo e lati ri bi masalasi na o eni bo la ko fe bi gbogbo e lati ri o oro ara ile nkan ko won ti farun mi o olojo ku pada ni o olojo ku pada ni o won ti no sorry o kini kan ko ko se to se mi jo pe eh awaka rara o dede o tabi kona ti wa to ju tara ta lo ati ba jina ka to tun bi lo awon mi ti o sara wa ka to pe ha iye bayi la nsan bi dele tuko gbogbo e na ise olohun ni ise olohun mara ko kunyo je be ye ya ti jeru olori de kan mo wa mi osan balance ni won to ku jejo 2005 won le tun 1000 won le won san balance won to ku jejo 25 owo block emi ti sanwo block to kun yen ni jọ mo san lana pe kan sara won la tin da lasara won e da wo block 1000 abi awon ni block na le da lasara meji ti eyan okun ni sin sub ba won obi te se recharge card won ayde o ti koju yen ile bori e e si odile na ise gan ba yin ona nu ni jina si o amen ise gan wa o e ja mo e se ri bi sare da ba po yo get yin tin so yi o da wa mi tore jo da na lo ba ko e kan ni o ati pe mi nawo ya emi nawo kari ni emi nawo apa sugbon da mi tore jun da na lo ba we se nje wa wa social media se ti ri e mo ti account yin lori kini ka emi e se ru e mi se give away online so go baba ah adupe lo lo o ya iya wa dada yi o ana mo wa ya wa ziu e jere awon yin o ya o mo sala si e je o ba ni ka ze mo transfer o go ti ka lu ba se yo bo lo nbe ah wa dada yi e jere e fere je bo ikoro ni ba yin o la qur'an azim o ya go ti wa na ba ni mo